àlàáfíà kó bá gbogbo ènìyàn. Àdúrà mi ló gbà, àdúrà mi ló gbà. Àdúrà mi ló gbà, àdúrà mi ló gbà. Ayé ro wípé mo mọ màní, àdúrà mi ló gbà o. Ọláyọmí Kòìkì, Lion of the Judah, Lion of the Jungle. Ọkùnrin takuntakun lójú ìjà. God bless you, sir. Happy Good Friday. Ẹ ò ní kú fọ́tayọ̀. Kòìkì mo rí ẹ̀bẹ̀ kó kí ẹ. Gbòòsà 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 fọ́mà kí. Bẹ́ẹ̀ lọ́ máa kí ń ṣe. Àwọn oníradàradà, àwọn onílédèlédè, ó kì í ṣẹgbẹ́ bàbá ńlá bàbá kú wọn. Rìsọ́lẹ̀. Kòìkì no going back. Ọ̀rẹ́ bèrè pé kí ni ìrísí náà wà. Ọlọ́run ló bá wa ṣe. Kòìkì ẹ̀mí mímọ́ ló ń bá wa ṣe kì í ṣe yàn. Agbára ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá ló ń wá sókè. A ò ṣe onírádàradà àwọn oníṣọkúsọ torí wọn ò rérò lórí Facebook mọ́. Wọ́n wá ń sọ̀sọ̀kúsọ. Ẹja yanyan Ọlọ́run. Kòìkì wà rà àánú gbà. Òjò títí láyọ̀ ògo rẹ̀ á kú jáde. Ọlọ́run iwájú David mo rí ẹ̀ ń bẹ̀ wá Ọlọ́run á ṣàánú ẹ̀. Ọmọ Táyọ̀ Ayọ̀ Ọláwàárà àánú gbà. Ọlọ́run iwájú David ògo rẹ̀ á kú jáde. Kòìkì no going back. Nigeria must fall. Ó ti ṣubú pátápátá. Kàngó kàngó. Kàngó kàngó. Evangelist Victor. Ẹ̀rọ àánúgbà. Máàmí Mátúndé. Ìyá mi nù mí. Àwọn màmá tó ju màmá lọ tó ń gbà kúnlẹ̀ àwọn màmá. Johnson kúnlẹ̀ wàrà àrùgbà. One and only my wife. Bùsítayọ̀ wàrà ògolo. Òjò títí láyọ̀ ẹ̀ mà káàbọ̀. Máàmí Mátúndé up here Yorùbá nation. No going back, we standing for life. Jẹ́ máa rí up here Yorùbá nation rẹ̀ máa tẹ̀ ẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lọ máa kí ń ṣe ẹsẹ̀ kìíní ẹ̀kú Buhari nílẹ̀ London ẹsẹ̀ ẹ má jẹ́ ọdún lọ. Àbí ẹ̀dá. Ẹ̀rí bó ṣe ń kí Ọlọ́run. Àti olórúkọ ẹgbàá gbèjè ìgbà. Kì í ṣe àwọn ọba rádaràda àwọn oníjẹkújẹ là ń sọ pé o. Elédùmarè là ń sọ o. Mọ̀nàmọ́ná tí ń sojú ọ̀run mọ̀nà akọni ẹlẹ́rù. Ayé tí mo wá. Ayé tí mo wá. Lẹ́ẹ̀kan ṣoṣo rí ọ̀gá. Adémọ́lá Samuel ògo rẹ̀ bú jáde. Rírì tí èyí òtúyòlù wàrà àrùgbà. Dá láàrin kiri. Àwọn ìyákíyà. Kéèyàn ṣe 60 years birthday kó má lọ́pọlọ. Bùsí òsínmẹ̀. Kéèyàn pọ́nmọ ọgọ́ta ọdún àbí kí náà ń pè é Yorùbá. 60 years.
senate kó dẹ̀ máa wí rárá ràdá lórí Facebook àwọn òpònú ayé ràdá. lórí òkè pẹ́ náà ni mo ti mo bá Ọ̀dà wọlé. kí ó sọ sí ìdí Ó sọ sí ìdíní. ẹgbẹ́ aláṣeyọrí lèmi. Ẹgbẹ́ aláṣeyọrí lè mọ́mì tẹ́ jáde aláṣeyọrí lèmi tẹ́. Ìwọ tó o bá mọ̀ pé aláṣeyọrí ni ẹ tẹ̀ síta jẹ́ máa rí aláṣeyọrí ẹ̀. So shall it be, Jesus. Amen. Ìyẹn ó ṣe wọ́n rí nìyẹn. Ó parí ọ̀rọ̀ wa. Ó jẹ́rìí ọ̀gá mi. Parí. Ẹgbẹ́ ròyìn ayọ̀ yìí náà. Yorùbá nation. Good news. Ayé ń bẹ síbẹ̀ o. Ayé ń bẹ síbẹ̀ nílẹ̀ wa. Káńsì wà o. Ẹ̀ka sì wà ẹ̀múwé wá. Nílé ọ̀gá àgùntàn. Ẹ̀ka sì wà lọ́yọ̀ọ́. Jésù ń fẹ́ tẹ̀lé. Ẹ̀ka sì wà lóńdó. Ó ṣàfẹ́ràn rẹ̀ náà ni. Ẹ̀ka ẹlẹ́sẹ̀ Ó wo. fẹ́ tún ayé ẹ̀ ṣe. Gàdí ló ti ronú pé ọ̀rọ̀ yẹn á ti gbà wọlé. Lẹ́nu. Ọ̀rẹ́ má kọ̀ fẹ́ rẹ̀ rárá. Ẹ má kàn fẹ́ ilẹ̀ Yorùbá ó sọ̀tọ̀ ara wa máa gbà ẹ́ wọlé. Ò bá òwú rádaràdà jù bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ lọ́kàn mi lọ. Ilẹ̀ Yorùbá gan ni. Tágẹ̀tì ní ọ̀gá mi. Mi ní tájẹ̀tì mi ilẹ̀ Yorùbá gangan ni. Ojú ẹ̀ ló wà. Ibẹ̀ lọ́kàn mi lọ ilé ológo. Ẹjẹ́ àjọ Jósè wọlé. Àmì lọ. Èmi kò débẹ̀ sí mi lórúkọ. Ìjọba ọkàn. Ilẹ̀ Yorùbá yẹn. Èṣù máa tàn mí o. Èṣù máa tàn mí o. Èyí ò Èṣù máa tàn mí o. ẹgbẹ́ tí ìbínú ìdí ìkíní gbogbo yín ni máa kí kọ̀ọ̀kan. Ibẹ̀ la pèsè sílẹ̀ pé mi. Ilẹ̀ Yorùbá yẹn ibẹ̀ lọ́kàn mi ń lọ. Fúnkẹ́ Bello Ẹni bá ṣe tán jẹ́ Àìsáyà Dámọ́lá Ìyá lọ ilé ológo. ẹ̀rọ gòlò Àwùjá lọ. Kẹ́ni wàánù gòlò. Kẹ́ni ọmọ olóògbé gbọ́ ibo lọ́kàn rẹ̀ ń lọ màmá nígbà tó ń sọ àwọn oníradàradà àwọn wèrè àti wọ́n ti jálẹ̀kùn wọn níbo náà ń lọ Ọwọ́ olú. wọ́n ṣe rádaràdà Ọlọ́run. dáhùn bá ti rí fúwàsì lórí Facebook rádaràdà lórí ìdẹ̀kùn tó máa sọ wọ́n lọ sẹ́yìn wọ́n lọ síwájú bí igbá orí odò yọ̀ọ́kù ọ̀mẹ ẹja kọrin gidi. Gbà lọ́wọ́ Jíóbà ọba tí ń gbé ní ìjà. ẹja jọyìn Ọlọ́run lógo. Màmí mọ́ra Jésù ọba olùgbàlà. Peter Ọládélé wàrà ànúgbà ọmọ alára Ìyábọ̀ ẹ ṣeun màmí Òjó títí láyọ̀ ṣé o ẹ káàbọ̀ ẹ rà ànúgbà o ẹ kú ọdún àjíǹde yìí o ikú Jésù lórí ilẹ̀ Yorùbá ò ní lọ lásán o ẹ á lè sí ilẹ̀ ológo ni ilẹ̀ ọlọ́ra ilé tó kó ọ̀rọ̀ ìgbàlà tí mo fẹ́ sọ kì í ṣàwàdà ẹni bá mọ̀ Jésù ló lè bọ́. ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tẹ̀lé ní sọ kì í ṣàwàdà mami Orúkọ Jésù Kristi yẹn orúkọ tó ilé lágbára gbára ni òrìṣà ní pásítọ̀tì ìjọba orí jẹ́ bá Jésù yìí wọlé. mami ní ìtì ìrìnjú ẹ̀ jó dáadáa. Síláàsì inú jẹ́ kí n bá Jésù yìí wọlé. Jésù yìí wọlé. Ọláyọmí Kòíkì a máa bá jẹ wo àjọ máa celebrate ẹ ní Yorùbá ní sẹ Buhari must back ẹ bá ń lé padà ẹyin ti diaspora inú mi dùn bẹ́ẹ̀ lọ́mọ ọkọ ṣe àpè yẹn jẹ́ wa ẹ dojú tì wá ẹ fi wá da mo sẹ̀ mọ̀ pé ẹ fẹnu ṣe ẹ fẹnu fún màálù àbúrò mi àwọn ọmọ sáà fi dáàdì àwọn ará lọ́dọ̀ fọnú fún màálù rárá o ẹjọ́ kéèyàn máa fẹnu fún màálù ní láì jẹ tẹ́tẹ́tẹ́tẹ́. Máa jẹ́ rógún èrè tí jẹ́ ìwọ tí mo ní gbogbo máa jẹ́ rógún èrè tí máa jẹ́ rógún èrè. láì jẹ́ ẹni tó fẹsẹ̀ rìn lábújá. Ìwọ tí mo ní gbogbo máa jẹ́ rógún èrè tí jẹ́. Ọlọ́run máa jẹ́ ìyàwó jẹ̀mí ìyá. Àwọn ìyá yín lórí Facebook àwọn ìyá àgbàyà oníradàradà agbójú bí ojú ikú. Ìyá kì í gbàdúrà. Ìyá kì í gbàdúrà. Ọlọ́run máa jẹ́ ìyàwó jẹ̀mí.
ẹni tó bá kọjú síbi tí ayé kọjú sí lọ́nà wà fún ṣùgbọ́n ayé kọjú sí ìwọ kọjú síbi mọ́mí o mọ̀ pé ó ti ya wèrè. ká tó dánu dúró ẹ má sọ pé mo la ṣèjú mo dé bí sí mi ẹni tí kò ní Jésù yóò jẹ ìlú ẹ̀ṣẹ̀. bẹ́ẹ̀ni pé wá gba Jésù. ẹni tí ò bá nílẹ̀ Yorùbá ó gbé nǹkan sọnù. orí nílé ńlá ilé ológo lókè Jésù yẹn lá jẹ́ bàbá. bẹ́ẹ̀ni Ọlọ́run fúnra rẹ̀ ló kírètì ilẹ̀ Yorùbá tábà ní ẹ máa sọ̀rọ̀ nípa ilẹ̀ mami Ọlọ́run fúnra rẹ̀ ẹja àríyẹ̀wò lẹ́nu a máa yànnà náà ìlú tí kìrìsìtẹ́nì pọ̀ sí ní gbogbo àgbáyé jù ilẹ̀ Yorùbá ni ètí mùsùlùmí pọ̀ sí bí wọ́n bá ń ṣe dáradára ju bẹ́ẹ̀ lọ oore ọ̀fẹ́ àti àánú wà lórí ilẹ̀ yìí. ó ní mo dúpẹ́ o ṣé o mo dúpẹ́ o ṣé. mo dúpẹ́ o ṣé o mo dúpẹ́ o ṣé. Jésù tó fún mi ní ìgbàlà mo dúpẹ́ o ṣé. mo dúpẹ́ o ṣé o. Thank you Koiki. Jésù tó fún mi ní ìgbàlà mo dúpẹ́ o ṣé. ló bá mi ṣe o ló bá mi ṣe. Jésù táyé sọ pé kò lè ṣe ló bá mi ṣe. bẹ́ẹ̀ ni àwọn tí Jésù wọ́n rò pé Jésù ò ní ṣe wọ́n máa tẹ́. Buhari ò mọ̀ pé London ṣe fi tán fi kó ẹ̀sà sí jáde tó máa ní ọmọ lọ yìnbọn pààyàn ò bá kó wọn sójà rẹ̀ dání lọ níyàwó akẹ́kẹ́ wọn náà. ò bá gbó lójú dúdú lọ bí ojú ọ̀bọ kó máa tẹ̀lé ẹ lẹ́yìn lọ kó má bàa Boko Haram jà mọ́. ẹ wá kájọ gbọ́ Jésù táyé sọ pé kò lè ṣe àbá ẹ̀ ṣe. àwọn òkè pé Ọlọ́run játijàti. nítorí Ọlọ́run májẹ̀mú wà ń bẹ̀ mami ìrìn àjò tí à ń rìn lọ́wọ́ yìí ògo ń fọhùn Ọlọ́run ń ṣe ó ti ṣe bẹbẹ hallelujah màmá ọmọlára Ìyábọ̀dé ní àwọn máa flag wa o dáàbà ti tètè gbẹrẹ o hallelujah ẹ jẹ́ á gbàdúrà ayérayé ọba tó pọ̀ ní ipá àti agbára Ọlọ́run tó ní májẹ̀mú agbé ọ̀gá o gbọpẹ́ wa gba ìyìn wa a yìn ọ́ nítorí ẹ̀ ń jẹ́ Ọlọ́run wa síbẹ̀ agbé ọ̀gá nítorí ẹ kò fi wálẹ̀ fún ọ̀tá mú ẹ jẹ́ á bọ́ sọ́wọ́ òkùnkùn ẹ jẹ́ kẹ́ni bí orí wa gbé ṣe ògo mà ní fún orúkọ rẹ̀ mo ní ògo mà ní fún orúkọ rẹ̀ bàbá tó ń gbọ́ mi ìyá tó ń gbọ́ mi a dá gbogbo ògo àti ọlá padà fún Ọlọ́run wa a yìn ín nítorí tí àánú rẹ̀ dúró ògo ní fún orúkọ rẹ̀ ẹ̀mí mímọ́ mo gbàdúrà lórúkọ Jésù bí èní bá jẹ́ ọjọ́ tí Jésù fẹ̀mí rẹ̀ lélẹ̀ alágbára tó bá lóun fẹ́ pa ìwọ tó ń wò mí yìí alágbára tó sọ pé òun fẹ́ ti ayé rẹ̀ bọ òkùnkùn lórúkọ Jésù ilẹ̀ kò lanu gbé wọn mì irọ́ ni wọ́n ń pa wọn ò tó ṣe nǹkan gbọ́ tábà aráyé tó bá lóun fẹ́ pa ọjà yé lórúkọ Jésù irú alágbára bẹ́ẹ̀ ilẹ̀ kò lanu gbé mi ǹjẹ́ mo fi ilẹ̀ Yorùbá lé Ọlọ́run lọ́wọ́ lẹ́ẹ̀kan sí Ọlọ́run ọ̀gá ògo ó yá dìde gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ̀mí wọn kú wọn pẹ̀lú agbára májẹ̀mú kó gbé ọrọ̀ ó ti wọnú àdínde ó parí ẹ̀ gbogbo tó ti dòkú ó gbọ́ ni agbára àdínde kó wọnú ayé mi lọ agbára àdínde ó yẹ kó wọ inú ayé rẹ lọ bíbo Jésù bá wọnú ńlẹ̀ láago 3 tó kọjá díẹ̀ gbọ́ ó sẹ̀mí rẹ̀ nù lórí igi àgbélébú láyàjọ́ ọjọ́ náà wọ́n sìnkú rẹ̀ nígbà tó di ọwọ́ ìrọ̀lẹ́ mami lọ́jọ́ kẹta ó jí dìde ògo àti àṣeyọrí rẹ táyé gbà lọ́wọ́ rẹ ìwọ tó rí àmì ṣe bí Jésù bá jí dìde ní ìwòye ọ̀túnla lórúkọ Jésù ó yá wọnú ògo lọ ilẹ̀ Yorùbá ó yá dádúró ó ní sọnù bẹ́ẹ̀ lógun ọ̀run wí o Jésù náà agbára wa àmín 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 lórúkọ Jésù. ókè àwọn náà ní kì í ṣe àwọn o pé ká má ba fúláàgì mi náà wọ́n ṣe sọ̀rọ̀ lórúkọ Jésù nírógun fúláàgì kán dẹ̀ máa bọ̀ mọ́mì Ọlọ́run májẹ̀mú wà nítòsí á bá wa bá wọn wí nítorí Ọlọ́run májẹ̀mú ni mo kí gbogbo èèyàn pé ẹ kúrọ̀lẹ́ ẹ káalẹ́ ẹ káàsán ẹ káàárọ̀ ẹ kú ojúmọ́ ẹ kú ìyádọ̀ta ẹ kú àjìn
gbogbo ènìyàn náà la kí o pé ẹ ṣeun bí ẹ ṣe ń wọlé. Ẹ dákun ẹ bá ń sí ẹ máa bá ń pín, ẹ máa jẹ́ kó máa go rava abàlẹ́sẹ̀ sọ, ẹ jẹ́ kó máa go fara. Bẹ́ẹ̀ ni lórúkọ Jésù ẹ ó ra àánú gbà, ayé ò ní pa ẹlẹ́kùn o, ní tó ń gbọ́ tínú rẹ fi ń dùn. Mọ́mì aládùn wọ́n ní tẹ́gùn ẹni bá jó orí ayé atọ́kùn. Inú mi dùn sọ́wọ́n ọmọ ilẹ̀ Yorùbá. Àsìkò yìí ni mo mọ̀ pé Ọlọ́run ọ̀gá ògo, àpátápàrà, ẹni àsáyà, ẹni tó mọ̀ mí mọ̀ ọ́ láti inú ìyá rẹ̀ wá, pé ó lè dá sí ọ̀rọ̀ ilẹ̀ yìí. Ó ti pẹ́ tí mo ti ní ẹ lọ wádìí rẹ̀ wò. Mọ́mì ọ̀rọ̀ yìí kọjá àwọn oníradàradà, àwọn àǹtí wa 60 years tí wọn ò mọ ohun tó kàn. Ẹ ṣe jàre, mo súre fún gbogbo àwọn tó ti jáde sí ọ̀rọ̀ Buhari nínú London pé ẹ ò ní sọ ẹ̀mí yín nù. Ògo àti àánú yóò dìde sí láti ẹrí ẹni tó bẹ̀rẹ̀, àtẹni tó dàgbà jù, àtẹni tó kéré jù. Ẹ ò ní mọ́wọ́ òfo wálé o, ẹ ó ṣe rere. Asís káàbọ̀ wàrà àánú gbà. Ẹ ṣe púpọ̀, inú mi dùn. Bẹ́ẹ̀ lọmọ ọkọ ń ṣe. Mami ọ̀rọ̀ àjàsà lálẹ́ yìí. Mo ní Tinubu lọ́kàn, mo kọ àkọlé pé bẹ́ẹ̀ làwọn ọmọ ọkọ ń ṣe. Akéde lẹ́sẹ̀kẹsẹ̀ pé Tinubu Buhari o ọ́díò ó ti wá ó fẹ́ lóun fẹ́ wá gba treatment. Ó ní ẹ jáde ẹ lọ pàdé ẹ̀. Fúlàní ń pààyàn, wọn ò fún ní treatment. Fúlàní yín ipò pa àwọn èèyàn, wọ́n pa Abọ́rọ̀dé, wọ́n pa Àlájà yẹn, wọ́n tún pa ìyá tó ń lóko ẹ̀. Àwọn tá a rí nìyẹn. Àwọn tí wọ́n ń pín lórí fídíò ńkọ́ kọ́ hospital sí Nàìjíríà. Àwọn dókítà tí wọ́n tún gba ẹ̀jẹ̀ ìbí àwọn ọmọ ọlọ́mọ ni. Gbogbo dókítà sá kúrò Nàìjíríà, wọ́n sá lọ ilé òkè òkun. Òun la Amẹ́ríkà sọ yẹn pé àwọn máa dẹ́kun káwọn ọmọ Nàìjíríà má wàá ṣe dókítà nílùú wọn mọ́. Àdùnníbadà ayé ò ní pa yín lẹ́kùn mọ́. Ní tó ń dùn máa yín kò mà ní dọ̀fọ̀ fún yín. Bẹ́ẹ̀ lógun ọ̀run sọ o. Gbọ́ mi mọ́mì bàbá tó ń gbọ́ mi, mi ò ní gbà wá lákòókò torí àwa náà máa fara lélẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó o mọ kinní kan, òun ni pé tá a bá ń sọ̀rọ̀ àwa kọ́ là ń sọ. Tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá practice ọ̀rọ̀ rẹ̀, mọ́mì tó bá ti dé orí screen yìí, tó bá jẹ́ ẹ̀mí Ọlọ́run wà nú ẹ̀, ó máa divert ẹ̀ lọ síbi mi. Ṣùgbọ́n àwọn aláìmọ̀ kan ẹ ṣe o, wọ́n ní ká jàgbọ́n sí kọ́, ẹ ṣe jàre. Ìtí mò ń sọ ni pé bí ènìyàn bá gbólóhùn bí ẹ̀jẹ̀, tẹ́mi Ọlọ́run bá ń bẹ nínú rẹ̀, ó ní èmi máa kú ahọ́n rẹ bí ọmọ ti kún aláboyún. Ẹ̀mí kan ń bẹ nínú àwọn gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ pé bí wọ́n bá ti bẹ̀rẹ̀ kò sí ìdádúró mọ́. Mo tún kí gbogbo èèyàn lẹ́ẹ̀kan sí pé ẹ ṣé o, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Tọ́pẹ́ Ajífólokùn ẹ ra àánú gbà. Prince Ọláníyì Àlàdé ògo yín ò ní wọlẹ̀. Mami ṣẹ́ ṣebí mo sọ síwájú, mo ní Tinubu à ń bọ̀ o, ìrètí a kò lọ́nà ló jẹ́ apẹ́. Kété tá a bá ti fi bàbá rẹ Buhari tá ti bá mi lé padà sí àyín. Tá bá ti frustrate life ẹ̀, engine yẹn bátìrì ẹ̀ máa lò. Mami Buhari yẹ́sà kí ló wí? Yorùbá nation
wọ́n ti gbàjọba bò ó èrò ọkàn ẹ̀ nìyẹn. mami bọ́n bá múra ogun jù bẹ́ẹ̀ lọ àgúnlá àgún tẹ̀tẹ̀ sẹ́ẹ̀rí ìyá yín tó sọ̀rọ̀ rádaràda àbúrò àwọn kan ni ẹ̀yin ẹ fi ilẹ̀ àtúwàsí wẹ́ fún gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ni pé ẹ fi ilẹ̀ tí ò bá ti rẹ́nìyàn dáhùn lóhùn yóò wọ̀ bí ọbẹ̀ tí wọnú páànù Bọ́lárìnwá yóò ní pẹ́ o. ẹ ṣe jàre ẹ̀rígò yẹn international ni o kọ́mẹ́dì làbá wá lálẹ́ yìí ẹ rí i pé ìta máa ń lò tẹ́lẹ̀ lélẹ̀ ṣùgbọ́n wọ́n ní ká bá kọ́mẹ́dì wá lálẹ́ yìí ètí Buhari kọrí sí wa nìyẹn lórúkọ Jésù àwòrán ànúgbà. mo ń sọ̀rọ̀ lórí Tinubu ọmọ ìyá wèrè bàbá tó bí wèrè tó bí asínwín táwọn olórí burúkú dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn. èmi ti sọ àsọtẹ́lẹ̀ pé bó bá fẹ́ o bó bá kọ̀ lóòótọ́ Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. ṣùgbọ́n ẹ ti mọ̀ pé bùọ̀dá yín Tinubu níwọ̀n ọdún díẹ̀ sẹ́yìn níwọ̀n mo fẹ́ fi kiri kan wọ̀nyí ni o ẹ wo àwòrán yìí ṣe rí dáadáa ẹ rí sẹ́ńtẹ̀nsì tó wà mẹ́ bọ̀dá yín Tinubu bí ìgò tiẹ̀ lèmi o ẹ rí tó sọ nínú àkọlé ó ní I didn't believe in one Nigeria. Nàìjíríà kan ṣoṣo tó ò bìlífù nú ẹ̀ ń gbà yẹn ọ̀rọ̀ Nàìjíríà tó ní ká pín gbà yẹn olórí burúkú ara rẹ̀ ò tí ì máa kówó jẹ ń gbà yẹn kò tí ì mọ bó ṣe ń lọ ń gbà yẹn kò tí ì ní àwọn ọba ọ́díò ń gbà yẹn. kò tí ì gbọ́kànlé kò tí ì mọ ibi tí góòdì wà nílùú Ọ̀ṣun kété tó bẹ̀rẹ̀ sí fi àwọn ọba AliExpress aládé AliExpress tó ń fi àwọn ọ̀mùgbó tó ń fi wọ́n jọba iye ẹ̀ṣí. mo fẹ́ wá láti ayé ẹ̀ kò tí ì mọ̀ pé ìrìn àjò tá a rìn yìí kò mọ̀ pé ó máa di báyìí ó rò pé ìta máa mú gbà yẹn tá a máa ń gbé jùlẹ̀ ìmọ̀ tún ìmọ̀ jọ ìmọ̀ ẹni bí oníṣẹ́ lè wà lórí ìmọ̀ tún ìmọ̀ jọ ìmọ̀ ẹni bí oníṣẹ́ lè wà lórí. ìwọ tó gbá mi orí rẹ ò ní gbàbọ̀dè tó bá rí àmì ṣe máa tẹ like máa tẹ lọ́ọ̀fù mọ́ mi mo ti sọ fún ẹ bó bá ti ń tẹ like tẹ lọ́ọ̀fù yẹn ó yẹ kẹ́ ti màrùn mi lórí kíní yo tẹ bá ti ń tẹ mọ́ mi ẹ̀ ń jíjà mi nù ni. ṣùgbọ́n lónìí Olúwa gbóhùn mi bẹ́ẹ̀ ni ayẹni ó ṣe ń wá pírẹsidẹ́ǹtì lẹ́nìí ó ń wá pírẹsidẹ́ǹtì lẹ́nìí ṣùgbọ́n ńgbà yẹn kò bìlífù ìwọ Nàìjíríà ṣé ẹ ti rí àwọn ọ̀gá olè olójú kòkòrò okòwò èkó jẹ tán odidi ọdún mẹ́jọ ó lóun dá LCDA lẹ̀ LCDA kan náà ilé ní ibi tí a ti mọ̀ pé gbogbo allocation tán fún Lagos State
àpò wèrè ojú ọbọ̀ yìí ló ń lọ o. irú àgbàdo òkè odò local government tí PDP bá wìn ní ẹ̀ráyé ìgbà yẹn á nírọ́ o tó bá mọ̀ pé ó fẹ́ jáde fún PDP chairman àlímọ̀ṣọ́ ni kò ti lọ gbàpótí òun lòun ní èmi ni mo dá àgbàdo lẹ̀ èmi mo sì dá òjòkòrò mo pín in ni àwọn ọmọ mi ló wà fún ṣé rí ọgbọ́n olè that means àwọn local government chairman yẹn wọ́n kówó wa jẹ ni. ẹ dákun ibo lẹ tọ́ka sí àwọn tó fẹ́ parí tí àwọn local government chairman ní Lagos State tí àyè wọn tó ń tẹnu bọpo lọ́wọ́lọ́wọ́ yìí àwọn yìí wọn ò dìbò wọn o ó kà pàṣẹ àwọn tí wọ́n wà ńbẹ̀ tẹ́lẹ̀ ẹ jẹ́ kán padà síbẹ̀ torí wọn ò ráyè lo àkókò wọn torí pé Ambode ò já ń rówó kó jẹ Ambode fún wọn lọ́rùn kò fún wọn lálòkéṣọ̀n ṣùgbọ́n lè nìkan a ò tí ì kẹsẹ̀ sódò wàhálà ń ṣẹlẹ̀ ńbẹ̀ ṣèbóun náà ti ń kọ̀bọ̀ fáwọn àwọn ọmọ gànfẹ́ náà ti ń fìbọn fọ́ orí ara wọn yẹn. àgbàdo òkè odò local government à ń bọ̀ o ọmọ tẹ́ ẹ fìbọn fọ́ lórí a máa gbé yín o àgbàdo òkè odò ọmọ tẹ́ ẹ fìbọn fọ́ lórí ẹ wá sọ o torí mọ̀ pé ọ̀rọ̀ yìí ó ti déwájú ìyá kan ló bí irú ọmọ yẹn o but mi ì tí ṣetán Fọlákẹ́ wàrà ànúgbà Abídèmí ògòrè afọhùn ò ní jábọ́ lórí àkàbà ṣògo. èyí tí mò ń sọ rèé bí Tinubu bá jẹ́ olè mami amọ̀nà lé rẹ̀ tó bá pa wá lọ́mọ nígbà ẹ́sàs ẹ̀yin Yorùbá yìí náà ni ẹ̀yin tajà látà náà ni ẹ̀yin Yorùbá la máa fi yín síṣẹ́ tẹ́ máa lé ọwọ́ ẹni tó fi yín síṣẹ́ mú àwọn tá ẹ pè kẹ́ wá jẹun ẹ máa gbé gbogbo àwọn wájú ẹ̀ ní mi ì mọ ọjọ́ tẹ́ ẹ di àlùmọ́ǹjèrì nílùú nọ́ọ̀tì ni mo mọ̀ pé kó o tó gbóúnjẹ lẹ̀ wọ́n ti bá ẹ bò bí eṣinṣin inú ìgbẹ́ gbọ́ mi dáadáa ó tún ṣe àwọn nǹkan wọ̀nyí ilẹ̀ Yorùbá mà tún wù ọ́ ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin Kọ́mọláfẹ́ wàrà ànúgbà wọ́n máa ń wù ọ́ wọ́n ń wù ẹ́ tìkàtìkà wọ́n fà ẹ́ lé ìjọba Ọlọ́run lọ́wọ́ pé kí Ọlọ́run kó san ẹ̀san fún ọ ṣùgbọ́n ó wá ń sọ wípé bámbám mo yó mi ò mọ̀ bẹ́ẹ̀ bí ń pẹ́ nìkan o bámbám mo yó Tinubu sọ fún mi pé bámbám mo yó mi ò mọ̀ bẹ́ẹ̀ bí ń pẹ́ nìkan o bámbám mo yó. ó wá twist ilẹ̀ Yorùbá mami ó ń twist wa bí ẹni tí ò ní làákàyè ṣùgbọ́n ó ti gbàgbé pé à ń wò ó ni o àdàbà wòye ó ní ẹyẹlé wà dàbà bí ẹni pé kò ní kankan àjọ ń wòra wa ni ṣùgbọ́n àkókò ti tó máa jìyà nítorí pé ẹni tí Ọlọ́run rán ó yàtọ̀ sí ẹni tí ń wí wótòwótò ẹ má bínú o tá a bá sọ̀rọ̀ ṣùgbọ́n mo gbàgbọ́ nínú ìpè Ọlọ́run tó rán mi mo sì mọ̀
mo jẹ́wọ́ rẹ̀ lólúwa kò lè ṣaláì ríran sọ nǹkan fún mi kí n wá bẹ́ẹ̀ ta kí n máa sọ tí ojú mi ò rí rí ó máa ń lẹ́yìn o kí mo pè é ọ̀rọ̀ yìí máa lẹ́yìn ọ̀rọ̀ yìí o láńlẹ́yìn ni nítorí pé tí ò bá lẹ́yìn ó máa dàbí pé àwọn èèyàn á máa ṣe ṣùgbọ́n mo gbàgbọ́ pé gbogbo wa Ọlọ́run ló rán wa Abíọ́lá ẹ̀ka alẹ́ mọ̀ ṣùgbọ́n kiri kan ni mo fẹ́ jẹ́ kí ọmọ Yorùbá kó practice ẹ jẹ́ aláforítì ẹ má jẹ́ máa ṣe bí ọ̀gá tó bá jẹ́ pé gbogbo aṣọ tó bá ti rí òun lòun máa ń gbà láyé ẹ̀. Alhaji, congratulations. Thank you very much, Kule. Mo fẹ́ jẹ́ o gbọ́ mẹ́sẹ̀gì yìí dáadáa mo fẹ́ kó fetí balẹ̀ èdè òyìnbó ká lè gbọ́ nítorí pé Amosun Ìbíkúnlé Amosun àti gómìnà kan ní north ẹ gbọ́ dáadáa ẹ tẹ́tí kẹ́ gbọ́. Alhaji, congratulations. Thank you very much, Kule. Thank you very much. Tí ọ̀rọ̀ yẹn bá láòdù dáadáa má mi tó tá à ń gbọ́ dáadáa bá mi pé yes. Because I remember one time when the fighting in Borno when they are. Ẹ yẹ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀. Congratulations. Thank you very much, Kule. Thank you very much. Yes, sir. Honestly, I accept your congratulations, even though I feel it. Because I remember one time when the fighting in Borno when there are people who are being killed left and right. Then I said, do you remember one time when our people were being killed in Borno State, left and right, Bauchi, Gombe, everywhere in the north? Of course. I remember you were saying that was there any Southern among us, we were the one killing ourselves. I always remember this statement, Mr. Kule. But look at this today. Nígbà tí Amosun sọ pé àwọn Boko Haram pé àti Málà wọ́n jọ ń para wọn ni pé kò kàn wá nílẹ̀ Yorùbá ẹ máa gbọ́ o ẹ máa gbọ́rọ̀ dáadáa délé lálẹ́ yìí o. Now, today our brother is in charge, and I'm sure he made it clear to the world. The first thing he said was that he was moving the command of Nigerian army to Maiduguri until when Boko Haram is over. So if not your brother as the president, who will do it for you? But we could have done it to anybody in Nigeria. But you can see that some people refuse to do it for us. So really, today I understand why we have to have the presidency, honestly. It's not like that. It's like that, Kule. Kule is like that. Because how can anybody convince us that some miscreants cannot be dealt with by Nigerian army? Why can't we believe it was deliberately left? Even if there is no involvement of government hand in it, why can't we believe that it was deliberately let them kill themselves? Well, it was very clear. It was at a point in our campaign. We were saying that by the killings of Boko Haram, there will be no population again. In fact, let me tell you why the North insisted that Jonathan has to go, because we had the plan that the same problem will happen in Kano, the same problem will happen in Sokoto, the same problem will happen in Jos and Ebro until when our population is depleted. Ebenezer, a wonderful experience, honestly. In order to avoid the problem, that's what I said to people. So whether you accept or not, the laws was clear voting now. What could you have done? Remember what Babangida did for us? Babangida, you see what happened was, even when Babangida did it, you understand? The bulk of the population that voted was from the north. I really said it. Since Babangida was in Abuja, Governor Rini of Kano State, then, former governor of Kano State, he said, if they see in Abiola in Lagos, Abiola Babangida will have said it is Yoruba that did it. So Abiola should fly to Kano, they will swear him as president, and they will stand their ground. Before we know. Ìdí tí Tinubu ti lọ sí
ilẹ̀ mọ́là nìyẹn o torí pé Babangida sọ fún Abíọ́lá pé tí ò bá ti lọ sí Kano láti lọ kéde ńbẹ̀ bóun ò ní gbéjọba fún ǹjẹ́ ti ríran wò báyìí ẹni tó bá fẹ́ jẹ pírẹ́sidẹ̀ntì tẹ́lá ní pín ó gbọ́dọ̀ kọ́kọ́ lọ forí balẹ̀ lọ́dọ̀ àwọn ẹrú ríran wò ẹ máa tẹ̀síwájú kẹ́ ẹ gbọ́ dáadáa mọ́mì a máa gbọ́ tán lálẹ́ ká tó lọ. They rallied around Abiola. They said, "Don't go to North. If you go, they will kill you." Maybe so happen. Do you understand? No. So, but I'm coming now. So, Babangida got the. And then Babangida has incarcerated him for many years. àwọn wo ló tún pè yí ẹ dákun ẹ má pè wá lákòókò yìí rárá o. àwa yẹn wa wọn kì í gbọ́ ká má pè wá. ẹ má bínú ẹ̀yin èèyàn mi. The radio modem. Aux input modem. The Bluetooth device is ready to pair. The Bluetooth device is connected successfully. Even though I have promised as from today, so long as he's my brother from the north, even if he's eating everybody in Nigeria, fresh, you come out with Nigerian man leg eating, I will not say it's bad again. Because I have learned how to support my people from what I have seen with Igbos and some people in Nigeria with Jonathan. Now you must thank God for Yoruba. Yoruba supported by otherwise we don't have come. No, I'm coming, please. I'm coming. Let me tell you one thing. I'm coming. Listen to me, Kule. A section of Yoruba supported Buhari. Listen to me, please. Let us make this clear. You understand? We are all politicians. Yes. The Tinebus, since 1960s, since the Oyibo left the country, Yoruba is all one word. You are first Yoruba before you are a Muslim, you are a Christian or Nigerian. Yes. So or not so? You are right. Are you? Okay. Yes, you are right. Now, all I know, a Yoruba man, whoever he is, whether Muslim or Christian, preferred anybody in this house to rule him than a Hausaman from the north. That's the truth about it. So, fortunately, I'm coming, sir. Let me. The center is controlled by non-Muslim, non-Northerners. Are you getting me? And Jonathan, fortunately for the North, Jonathan decided to use religion and slice the Yorubas to the extent, for the first time, Yorubas were divided religiously. Hey. To the extent Muslims Yorubas stood their ground and said they were not supporting Jonathan. They even refused to attend the meetings of the Jonathan. The papers are there, their statements are there in the papers. So or not so, sir? No, I like this. It is there. That's the truth. It's there. Even when he went, there were some few Muslim leaders who met Jonathan. The land of Western Nigeria or Yoruba land came out clearly and said no, they disagree. Do you get me? We know the population of Yoruba close to 80%, or let's say close to 60% are Muslim. This man considered we read it and we had them saying it. So that succeeded in dividing the Yoruba themselves. Now, two, the humiliation, whatever they did to us, our own was that let them kill us and reduce our population. But at least they still know that we are significant politically and they allowed us to maintain some position. But in the case of Yoruba, they were sliced out of this whole system. So or not so. That was how Tinubu and the year of Boko Haram, if we have to talk about Boko Haram, it's not from the south now. I am coming now. Let me forget about Boko Haram now. We brought about the Yoruba politics. Now, Tinubu and the Yoruba generally carried what happened to them and went to Kaduna and met them in Kaduna and begged them that we have to put our head together. Look, sir, let me tell you the truth and find out. At a point, the Yoruba, being humiliated under Jonathan, were even considering to cut off and put their Oduduwa Republic. But they realized if they do that, the Igbos were completely in charge of finance, civil service, security, and everything. If they not do that, now East and the North are enjoying the exactly. I'm coming now. The Yoruba
olóòtú bí ó ní àwọn tó wà nínú nọ́ọ̀tì. I'm coming, yes. The Yoruba Ìyẹn ni pé àwọn gómìnà wa mà. at the point realize that if they cut off, the Igbos will finish them. If they stay as it is and Igbo continue ruling, they will be completely finished. Before Jonathan, significant part of the economy, who are the accountants are Yorubas? Who are the judiciary and lawyers are Yorubas? Who are the civil service are Yorubas? Today you can't find any one of them. So or not so. So that's why the Yorubas say, even if we want to leave this country, we must get this power out of the hand of the Igbos and reposition ourselves. You know, they're not really benefited from that. Ọmọ ọba Yomi Adeoye. Hey, well, We have the calculations of the we agree. What can he do? He must now. He must. He wouldn't do just that. He must. He knows that we can do it. He must deal with us. So that was why the Yoruba said no. Whatever it is. So but what I assure you, let's keep on praying for President Buhari. we have learned our lesson. We have been in our area here now. They be praying Bẹ́ẹ̀ ni mami wa kẹ́mi. We have learned Ìyí our tá a fẹ́ fi pín nìyẹn. we pray for the prophet because you can give our success. No, to tell you the truth, the North, the northern people, notwithstanding the presidency, honestly, the trust at least of the Southeast is finished. And I assure you too, in Yoruba land, listen to me, I am coming. I am coming. If you really have Northerners in 1979, I am coming, please. they have Shagari. Listen to me, not that they help themselves, gentlemen, please. We don't need anybody in this country, they help themselves. Let me ask you a question, sir. Let me ask you a question. Between cars, Ẹ máa gbọ́ o. industries, and human beings, who are more in number? Hey, At the Northerners now. Not number, I'm not talking of population. I'm talking of economy now. I'm talking of cars, the motors that we drive, Yes. and industries that we have. our industry. If you put them on one part and you put human being on the other part, who are more in number? Now, cars are more. Cars are more than human beings. Umabi rather, Umabi. Ẹ gbọ́ Kúnlé bó ṣe sọ̀rọ̀. Ó ní káà níyì And ju. food by the side. Káà níyì ju. Which one is Mọ́tò consuming ẹ̀rọ. more? Ó mà ṣe o. If food now. Àwọn tó náà gbójú bó nìyẹn o. Àwọn tó ní Sunday gbòòrò gbójú bó nìyẹn o. Let me tell you, even in Yoruba land, let me tell you what they will do to you this year. What Oba of Lagos said that Ẹgbẹ́ o. we are pushing them to the ocean. Most of this market that are done in Lagos, look at it, they are even dominated markets. Ẹ ti You gbọ́ get o. me? In fact, some Yorubas were telling me when I was in Lagos last weekend that it is we, the Northerners, when we are in charge of Lagos, That's federal capital, that open room for Igbos to come and dominate them. And it's over now. Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ dáhùn? All the businesses Igbos are doing, we are going to bring it and do it. Ẹ ti gbọ́. Ó ní gbogbo iṣẹ́ táwọn Ìgbò ṣe àwọn làwọn máa ṣe gbogbo ẹ̀. Fashola for the past 5 years have refused to approve any industry, especially pharmaceutical, to Igbo people. Find out. You are right. I get you. Do you get me? Right. So the Yorubas in these 4 years, that's what we are telling ourselves. If we in the North want to be using it again, let us be. But the Yoruba people in the 4 years, they want to control their land completely. That's why Buhari have to sign that Lagos is going to be given special status. Ẹ ti gbọ́. We are going to have a kind of semi-regional system. Ẹ ti gbọ́ o. Lagos is going to have special status. It means nobody again will control Lagos. The indigenous of Lagos are the ones that are going to control Lagos. They can form land policies. Do you get me? They may decide to say, you as a Yoruba man in Lagos, you will pay 5,000 naira per annum for a land. As naira. Me as a Hausa man, I will pay 10,000 naira. Igbo man will pay 1 million naira. This is what they are heading for. Do you get me? So now, unfortunately, again, the attitude of the Igbos have made the illiterate Northerners who have not gone to school to realize now, I say they are powerful. They are the one who gave these people land to stay. They are the one who give them food by the power of God. They are the one who accommodated them by the power of God. Do you get me? Since Igbos can turn around and humiliate us, look at what they did to us. Those people that they assembled about 400 of them and called them Boko Haram. Do you understand? Do you know that they picked them one by one? They were not moving in convoy. They made some of them to drink their urine. They also have to come and meet the president and tell Mami him tọrọ yẹn bá ń yí ẹ. Kò ní ìdí pé mo ń ta analysis lórí ẹ̀. Mami máa tẹ yes tẹ láìkì jẹ́ rí. Tọrọ yẹn bá ń yí eyín dáadáa. Torí ọ̀rọ̀ tí tá ń lọ lálẹ́ yìí. Ibi tó sí ibẹ̀ ni.
You are in Nigeria, I'm in Nigeria. Rochas was actually brought up in the north. But it is in his own state. That's why we are telling you, even the Amechi, the Rochas of Colorado that are MP, we don't trust them. They are on their own. Let me tell you this. They are on their own. Nobody can deceive us again. We are wise now. No, what I'm telling you is that Rochas was in, he is running to Sultan. He didn't know Sultan was not significant in this government. Even last 2 days he was in Sokoto. He didn't know that even Sultan has no significance in this government. He was in this north. It was Rochas state, Imo state, that they started saying that Hausa people must have ID card to live in that state. Yes. Can you hear me? They say Hausa people must have ID card to live in state. Yes. Until when we mobilize our people there and say, okay, in that case, all Southerners must live now. Then Jonathan now realized that there was something going on. He said, no, these things have to stop. So are we mad? Do you get me? Count every 5 stops. ìgbà tó yẹ ká tí ibo ti kọ́ra ẹ̀ lẹ́gbà yẹn nìyẹn o ẹ̀rí mistake tí Jonathan ṣe ń gbà yẹn. Igbo's contribution in the economy is not threat, and fraudulent threat for that matter, including Igbo have cheated you, unless if you are not buying spare parts and tires and medicine. So on and so. It's so allowed you. Do you get me? Yet we accommodated them. Is it going to be right to bring fake drugs that we cannot do it? Now the plan is drugs now. No Igbo man will again sell drugs in this north. We are going to bring it from Kano. Drugs are brought by air. They are going to open massive coolers, rooms in Kano and import it all north, and maybe whatever I want to buy, come and buy from Kano. Because Igbo will sell drugs again. We are tired of all this nonsense. We know how to control our places the way they control their own. What we are saying is that we are all Nigerians, but we are going to learn what they are doing in Southeast and do it in the north too. Simple. We don't have ancestors back. If Buhari today, as president of this country, want to buy land in the east, he will go and negotiate everything. Tomorrow the chiefs will come and tell him that ancestors made them yesterday night and said they should not sell the land for them. So we don't have ancestors. Oh, we are declaring our we now, our ancestors have told us that we have been careless. That's why we suffered for the past 8 years. We have to wake up now. No, it's a very serious thing. ẹ̀rí pé ìbíkúnlé ò lọ́nà sọ We cannot, sir. kò rí ọ̀rọ̀ kan sọ báyìí. That's why, to be honest to you, let me tell you, to be honest to you, we never wanted Buhari in this law, so we wanted Congress. yes. ẹ̀rí pé àwọn fúnra wọn ní wọn fẹ́ Buhari pé wọ́n wá sọ́nà wọn fẹ́. Listen to me. Hey, you know the Tinubus and Co prefer Buhari. Because they can you hear me? ẹ ti pé Because the Congress will have solved this north-south problem for us within 6 months. ẹ ti gbọ́. In Kano, Congress gathered all the Igbos and told them that all these drugs are closed, all those fake drugs they are selling in Kano. They know him now. So that's why we wanted Congress to be the Igbos made in Abuja and warned us after the election that they were the ones in charge of 75% of Abuja is their own. They should be giving ministers. Can you imagine? Negotiate and say this is the governor they want with their rulers everything. Igbos say no, he cannot be governor. Haba. In somebody's land. In somebody's land. The arrogance is so much. So 10 years ago I warned it. I said the Igbos are building nation within our nation. They will engage us within our nation and reinforce from their nation. That is exactly what we saw during the tenure of Jonathan. Immediately we voted Jonathan. What we did to Jonathan in this law, Igbos in the north, their chiefs, gathered and came to Aso Villa. To the glare of everybody on TV, they said it was nobody that voted Jonathan, but the Igbos were the ones who voted him. Did you not hear that one? Did you not read it? In our own land, Igbos said we didn't vote Jonathan. It was they that voted Jonathan. 2, before elections again, they gathered themselves and came and met Jonathan and met in Abuja and said that they are directing all Igbos in the north must vote Jonathan. We don't mind. Let them vote anybody. But can you do that in the southeast? The state of isn't voting. Let me answer this. Amina alaikum salam. Alaji. We call let's talk in the night. Alaji. Thank you. Can you hear me? In the southeast, all houses in the southeast were prevented from voting. Find out. Yes, find out. But yet in our own land, they will stand and say that. Just it is their problem that forced Oba of Lagos to say that if they don't,
try to frustrate the decision of the Yorubas, they will send them to Ocean. And I'm telling you, after 4 years, at least not we are liberal, but in the southwest, after 4 years, Igbos can never be useful and relevant again in the southeast. Wait and see. ẹ ti gbọ́ ìdí tẹ́ fi lọ ń pa àwọn Ìgbò dànù lẹ́ni ní iná pa wọ́n dànù báyìí nìyẹn o. The plan of APC is that they are going to make alliance of northwest economic development. The west has the ocean. Can you hear me? Yes. The north has agricultural produce. Yes. So what they are going to do, the government is going to develop all the agricultural and mineral resources in the north. And then they will put primary industries here. And then go and export, finally finish them in Lagos. Ìwọ Adébáyọ̀ ó máa ṣìrìn lálẹ́ tó o bá máa bí tó yẹ kó o wọ̀ tó o bá wá bí o fẹ́ ṣìrìn ni o torí mi ò ní parọ́ fún yín. This is the plan on ground. Torí mi màkà tó o fi mà pé kì í ṣe bí kúnlé. General Buhari. For that, the success is our success. For that, we can benefit better. It's true. That's our prayer now. That's our prayer here. Everybody is praying for the success for that. If it's successful, everybody is successful. God help us. No, but not to the extent of living the way we are. Our prayer now is that may God remove the influence of the Southeast in our region. That's all what we are praying left and right now. I'm telling you. No. The Boko Haram, these people are catch red-handed with bombs. Who are supplying the weapons? Who killed the Nabashua? The thing we don't know. They are saying that they are revenging what they did to them in Biafra. Biafra was his war. Olórí Josephine wàrà ànúgbà. Trying to bring them back to their nation. Maybe so. Do you get me? Some useless idiots started Boko Haram, but there was hand. Don't worry, investigation will reveal everything now. Don't worry. We were just exercising patience, looking at what is happening. That is typical Boko Haram. That's how we are. Just look at what is happening. But we drew a line. 2014. 2015 they call it. It is the end of it. Whether anybody wins or them win is okay. That was our decision, honestly. And they met in Enugu and listen to me, they met and saw it that in the event of cutting it, why will they put their people? That's why the man has to surrender. Let him, in fact, some of us prefer him to have been resistant so that we redefine this country. I'm telling you. Ẹ ti ń gbọ́. Wow. A lot of casualty with men. Nothing like killing. Let everybody go his way. Is it not rain that is falling in the north now? Mọ́là ló sọ pé wọ́n lọ jẹ́ ká lọ sí tí wọ́n That is yẹn. oil. Look at Niger. That Rano is still selling oil. He's bringing it from Niger. What is the big deal? It is when they met and saw the danger of any attempt, that was how they surrendered. But honestly, we have already made up our mind. Because we said to ourselves, even if you say they are going to kill you. Abi? And that Jonathan, from Namadi Sambo down to the lowest person in the north is a Boko Haram. They can pick you whoever you are. We know that. At least we are part of the system. Thank you, Kule. Bye-bye. Thank you. Thank you. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ó ní rádaràda kan tó wọlé síbí báyìí. Ìwọ fẹ́ forí gbé ẹ̀gún lálẹ́ ń tiẹ̀. Sórí bóyá ẹ̀bà àbí ráìsì ló jẹ́ sùn. Ó fẹ́ káwọn ẹbí ẹ máa rù ẹ́ kiri. Mami, èmi ti sọ fún ọmọ ní èmi kọjá oníradàradà tí mi ò ní. Mo gbé fọ́ìsì yìí lábẹ́ phone call náà lọ rìkọ́ọ̀dì ẹ̀ wá níbi tán ti kọ́. Mami, mi ò ní dédé play irú fọ́ìsì yẹn jáde láì jẹ́ pé mo rí òkodoro ẹ̀. Nítorí pé bọ̀dá yín kọ̀ láti dáhùn ìbéèrè. Ẹ̀gbọ́n náà béèrè lọ́wọ́ ẹ̀ wọ́n ní nínú mọ́tò àti ènìyàn onímọ́tò ẹ̀dẹ̀ ìyá ẹ̀dẹ̀ máa ń bú Sunday Igboho pé kò gbóyìnbó. Rí pé oníradàradà ni gbogbo yín. Ilẹ̀ Yorùbá must go. Àwọn náà ní ìpinnu láti lọ. Ìpinnu tó sọ yìí òun ló mà mú Boko Haram Fúlàní tán pa wọ́n bí ẹni fẹ́ pẹran. Òun ló mú Boko Haram tó wọ nọ́ọ̀tì lọ torí pé ó sọ opinion wọn.
jáde pé àwọn náà máa dá dúró. Ẹ dákun ńgbà tí Málà bá dá dúró ibo ni Fúlàní fẹ́ wà. Ìdí nìyí náà fi ń para wọn. Torí pé Ọlọ́run májẹ̀mú ẹni tó ní ohun gbogbo ó sì mọ ohun gbogbo. Ṣùgbọ́n ta ló ń fìyà jẹ wá? Ta ló ń da ilẹ̀ yìí rú? Ṣé Buhari ni gẹ́gẹ́ bí bàbá yẹn ti sọ, àbí Sanwó-Olú, àbáwọn gómìnà wa? Àdàpè la máa ń sọ pé ó ń fẹ́ wọ̀, olè ló lè jẹ́. Tinubu olè ni. Ìmọ̀tara ẹni nìkan wọ́n bíà. Ó ti wá agbára, ó ti rí agbára, ó ti di láǹfọyè jẹ, láǹfọba jẹ, gbogbo ẹ̀ ló ti di. Ó ti di pé kó máa yan gómìnà. Jọ kí ni iyì tó tó? Kí ló tún fẹ́ gbà ń bẹ̀? Ramata Odúayọ̀, kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Aláǹkọjú sọ̀nà Òṣòdì, ẹ̀yìn lẹ́ni kan yọ sọ̀nà Ṣàngó. Aláǹlọ́nà Mile 2 ẹ̀yìn kọjá sí di ọ̀nà Maryland. Ṣé ẹ rí pé òpònú ayérádà ní aláìlérè bì kan? Ẹ kú ó ní ọ̀tẹ̀, ìwọ tó ń sọ̀rọ̀ ọ̀tẹ̀ yẹn. Fọ̀tẹ̀ yẹn lẹ̀. Sọ̀rọ̀ gidi. Samuel Abiodun, ẹ̀rọ àrùngbà bàbá mi. Ẹ kú òǹdí ọ̀tẹ̀. Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá sọwọ́pọ̀. Ọlọ́run onímájẹ̀mú tó máa gbé wa débẹ̀ kò tí ì kúrò lórí ayé o, ó sì wà ń bẹ̀ o. Ẹ má jà máa sọ ìtàn ti ayé àtijọ́. Ẹ má jà máa ránró ohun tá a bá ń jẹ lákòókò yìí, ó ní ká tẹnu mọ́. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀rọ̀ tó bá wà láàrin yín ẹ lọ parí ẹ̀. Ẹ wá mú ìlú yẹn, ẹ wá lù ú kó máa ró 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 kó máa ró. Ẹ mú èdè ilẹ̀ Yorùbá, ẹ mú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kíkankíkan. Ṣé bẹ́ẹ̀ ṣe gbé ní January rèé? Ṣé bẹ́ẹ̀ ṣe gbé ní February nìyẹn? O ṣé bẹ́ẹ̀ ṣe gbé ńlá sí àlélẹ́ yìí? Ẹ mú kíkankíkan. Ẹ wọ ní kíkankíkan. Ẹ sọ̀rọ̀ gbáǹkọ́gbì ìlú wọn. Ẹ jẹ́ ká mọ̀ pé a ti ṣetán. Ẹ jẹ́ ká mọ̀ pé a ti ṣetán. Mọ́mì, bàbá tó ń gbọ́ mi, a ti fọ̀nà lélẹ̀. Bàbá lè sọ pé káwọn ọmọ ilẹ̀ Yorùbá lọ gbìnà ya nílùú London, tó bá lè dìde. Tọ́mọ èèyàn lè máa sọ pé out of 1,000 plus people 99% ti ṣetán. Kí la wá ń dúró mú? Ẹ já tẹ̀síwájú. Ẹ já tẹ̀síwájú. Ó mà ṣe o. Ẹ já ká jí. Ẹ má dá àwọn òpònú ayírádà
láti 1 títí dé 50 years 50 years to 60 years tẹ́ ṣì wà lójú kan náà. Lóòótọ́ lẹ ti ní gbogbo ohun tí ayé nì, mọ́mí ò tẹ́ lọ́ọ̀fù yẹn o. Bẹ́ẹ̀ lẹ ti ní gbogbo ohun tí Ọlọ́run ń fún yàn. Ṣùgbọ́n láti pé ewé àtegbò yín náà ilẹ̀ Yorùbá náà ti mú ìtọ́pọ̀ jù ń bẹ̀ jáde. Ẹ̀yin wá yí dóborí, ẹ wá torí owó ẹ fẹ́ máa sọ rádaràda. Mo sì ń tú ṣéèdì sí yín ni o. Ẹ sábọ̀dù àbí kí náà ń pè yín. Ṣé mọ̀ páwa ògbóyìnbó àdẹ̀ríran òṣè kúkúṣẹ̀ máa bú wòlíì àwọn afọ́jú. Ṣùgbọ́n nǹkan kan lèèyàn fi ń ṣàṣemọ. Ṣé abọ́dẹrìn àbí kí náà ń pè ẹ́? Tó o bá rí bí kọjú sí tó rẹ ni tó fẹ́ gbówó àgbo rẹ mọ́, torí pé ń sin àwọn èèyàn owó rádaràda mọ́. Ibi tí Yorùbá nation máa gbà lọ làwọn èèyàn fókọ̀sì lé lórí. Ó wá ti rí pé o ò rí fúwàsì, o ò dẹ̀ máa fowó ẹ̀ ra fúwàsì. Ṣèbá náà máa ń fowó ra fúwàsì, èmi ò kúkú máa ń pa ẹ̀. Gbọ́ mi dáadáa, tó bá jẹ́ pé lóòótọ́ náà máa ń fowó ra àwọn èèyàn tó ń wò wọ́n, ẹ bá mi tẹ yes. Torí ìgbà tẹ́yẹ̀ kan mọ̀ mi kan sọ fún mi lọ́sọ̀ pé ìyá yín ò rówó ra fúwàsì mọ́ o. Òun ló jẹ́ kó máa japoró. Ìjọ wo lẹ ṣẹ̀ṣẹ̀ ọjọ́ ìbí náà? Wọ́n ní ọjọ́ ìbí títà ń ṣe, wọ́n ní kó máa fi wá sí ipò ọgbọ́n. Mami, kí ló dé tẹ́ ẹ̀ wá ní ọgbọ́n? Kí ló dé tó wá jẹ́ pé orí ìkànnì yìí àfi kẹ́ ẹ máa ṣe rádaràda láyé yín lẹ́fẹ́? Kì í ṣe irú yín ló yẹ kán báǹdì ọ̀tẹ̀. Lóòótọ́ ẹ kí Yorùbá lẹ́yìn, ẹni bú àwọn ọba, ẹ ṣe bó ṣe wù wọ́n. Àwọn oníjẹkújẹ nìyẹn. Kí ló dé tó wá jẹ́ ilẹ̀ Yorùbá yìí gan? Ó dẹ̀ ní ìwọ ní sọ̀rọ̀sọ̀rọ̀. Ìwọ ni Lion of the Judah. Ṣùgbọ́n ó gbàgbé pé ó fẹ́ parun. Wọ́n ní odò tó bá gbàgbé orísun ẹ̀, gbígbẹ ló máa gbẹ. Omi fẹ́ tán lẹ́yìn ẹja ẹ̀. Mo ti sọ fún yín pé wíwá tí mo wá sórí Facebook, mọ́mì, mi ò wá bá èèyàn ṣeré. Mi ìdẹ̀ wá gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Mo wá pé Ọlọ́run rán mi. Ṣùgbọ́n ẹ tó bá ṣàṣe láṣe, a ò ní ká kẹ́ dáná yín kẹ́ má kẹsẹ̀ tí o. Ẹ ní ká gbọ́jà yín kalẹ̀ ká ló bí wa nínú. Ṣùgbọ́n kẹ́ wá ní ilẹ̀ Yorùbá ló kù tẹ́ fẹ́ máa fi ta yín. Ẹ ti ṣe tá àti parun. Adìyẹ ló ń bá yín tàn tẹ́lẹ̀. Ejò òjòlá ló fẹ́ kàtì yín sílẹ̀ yìí. Paramọ́lẹ̀ ló fẹ́ ṣá àwọn ọmọ rẹ̀. Torí pé ó fẹ́ ṣẹlẹ́yà. Èèyàn kan ò ní gbèpè dànù lọ́wájú Ọlọ́run. Kí adániwáyé mọ́ ètí ṣetán ni. Ó sì sàn. Ó sàn ju pé kó padà ń bẹ̀ ju kó ṣègbé lọ. Ṣé sábọ́ọ̀dù àbí kí ni wọ́n ń pè ẹ́? Bàbá rẹ bóyá Tinubu bóyá àbúrò ẹ bóyá bàbá ẹ dẹ̀ ni bàbá lákú ẹ ní. Òun náà ń ṣọdún 79 àbí 69. Ìwọ ti ṣe 60. Ọdún 9 ló sì gbà lọ́wọ́ ẹ̀.
ó máa kàgbákò lọ́wọ́ tiwa ni mélòó wà níwọ àbọ̀ rò pé dáadáa tó ń ṣe yẹn pẹ̀lú gbogbo àwọn ọmọ mi ń ṣó fídíò ẹ tó lọ ń kó tùràrí tó ń ṣe dáadáa tó ń ṣe bí wèrè mi ìfẹ́ pè ẹ́ ní àṣìwèrè bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá pè yín láṣìwèrè ó ní ọ̀run àpáàdì ló máa lọ ṣùgbọ́n má ṣe bí àṣìwèrè torí ìwé òwe sọ wípé ó ní dá àṣìwèrè lóhùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹnu ẹ̀ ọlọ́run ni kòbókò fún aláìgbọràn ẹni tó bá ń jà kó lọ parí ìjà ọlọ́run mi fẹ́ bínú ilẹ̀ yorùbá kọjá tí ẹ̀ mú ṣeré tó bá bú ọba ọ̀dọ̀nkìá tó bá bá wọn èèyàn àdọ̀nkìá ṣùgbọ́n kó wá kẹ́yẹ̀ kan wá ní yorùbá ìṣẹ̀wọ́ náà fẹ́ gbà yorùbá ìtẹ̀sẹ̀ yánmayànmá wo náà fẹ́ gbà ṣé o fẹ́ parun ni lójijì ni. ó rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilẹ̀ íjíbítì àbọ̀ ó rántí nígbà tí Fáráò sọ wípé káwọn ènìyàn mi kí ó má lọ wọn ò rẹ́ni sọ fún ẹ pé ó fẹ́ parun báyìí èpè àwọn abiyamọ fẹ́ pa ẹ́ báyìí àwọn tí wọ́n ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ ó fẹ́ dìde lé ẹ lórí báyìí ó fẹ́ ṣe tá àti ṣègbé báyìí ó fẹ́ ṣe Elédùmarè ẹni tó ní ayé àti ọ̀run ó fẹ́ fi selfishness yẹ àti ọjà rẹ torí pé ò rí fúwàsì mọ́ ó fẹ́ fi kó fúwàsì jọ àbó ó fẹ́ ṣègbè ni ìbéèrè ni o. Ọlọ́run ti intervene already Ọlọ́run ti dá sí already ó ní ọmọ ègbé òrìṣà ṣe bí ẹ tí ó ṣègbé torí pé ẹ máa ṣègbé láti ni. ẹ jẹ́ kó bú mi kó bá lè ṣègbé ni èmi kì í ṣe rádaràdá tán sọ pé ó máa ń sọ pé bú mi ká bú ẹ kó o lògo ó máa parun tìrantìran ni. Evangelist Fúnkẹ́ Ìgè ẹ̀rọ ànúgbà. jọ mí lójú aráàánú gbà mo ti sọ fún yín pé èmi kọjá àwọn rádaràdà tẹ́ ń kó káàkiri tẹ́ ń fi ìgbóná bára yín jà tẹ́ ń sọra yín sínú epo gbígbóná tẹ́ ń nira yín lára èmi ti kọjá yẹn o èmi ti kọjá àwọn tá ń bẹ́ sórí àwọn ọmọ ẹ̀ tá ń bọ́ sórí Facebook tá ń sunkún pé ara wọn ò yá tá ń sunkún rádaràdà ìwọ náà máa bọ́ síbẹ̀ ó máa sunkún torí pé ajá kò ní sí kékeré ajá kó má gbó ó dènà kó gbó. Ọlọ́run tó ní agbára nítorí Ọlọ́run tó níná ó ní ológun lólúwa ológun lólúwa ajagun ṣẹ́gun ní orúkọ rẹ̀ ológun lólúwa ológun lólúwa ológun lólúwa ajagun ṣẹ́gun ní orúkọ rẹ̀ ológun lólúwa. àwọn tó ń bá ẹ fà á tẹ́lẹ̀ yẹn wọ́n fọwọ́ ra lórí ẹ fi ra yín ṣeré bí eré ọwọ́ ẹ fi ra yín wákúwàsí ni àbí kí lẹ máa ń pè é èmi ò gbóyìnbó ṣùgbọ́n Ọlọ́run gbọ́ èdè ẹnu mi tí mo bá fi ọ̀rọ̀ tí mo sọ yìí tí mo bá fi bọ́ Ọlọ́run bá fi dọ́gba ó máa